Hallelujah. Praise ye the Lord. Hallelujah. Mo kí wa kú òwúrọ̀ o. Gbogbo àwa olùgbọ́ mi pátápátá yóò dára fún yín. Etí tí ẹ fi ń gbúrò ọ̀rọ̀ Ọlọ́run yìí kò ní di. Etí yín kò ní di. Àlàáfíà tó pé Ọlọ́run yóò fi fún yín. Ẹ ní ṣàìsàn o. Torí tẹ́ bá ṣàìsàn ẹ ní lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí mọ́. Mo ní orúkọ Jésù, ẹ ò ní ṣàìsàn. Ẹ ò sì ní kúkú òjijì. Ọdún ló ń súnmọ́ wa táwa náà ń súnmọ́ ọdún yìí. Ọdún yìí ò ní dì wá mẹ́rù lọ o. Àlàáfíà, ara líle, àti ọrọ̀ la fi ṣe ọdún eléyìí. Ọdún yìí yóò sì dára fún wa. Torí pé ẹ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lórúkọ Jésù, ẹ ò ní kú. Ikú kankan kò ní yálé yín. Torí ẹ bá ti kú, ọ̀rọ̀ yìí kì í ṣe fún òkú, fún alààyè ni. So, ara oore ọ̀fẹ́ kan tẹ́ tún ní ni pé ẹ ó máa gbọ́ ní gbogbo ìgbà. Àlàáfíà ara lẹ́ sì fi máa gbọ́. Àti nínú ọrọ̀ púpọ̀ lẹ́ ti máa gbọ́, yóò sì dára fún yín. Jésù Olúwa wa. Àmín. Òní ọjọ́ Ajé, bí ẹ ti ń lọ síbi iṣẹ́ yín àti lẹ́nu iṣẹ́ yín, ẹ ó ra jẹjẹun o. Ebi ò ní pa yín o. Àtijẹ ò ní ní yín lára o. Àtimu ò ní ní yín lára o. Àlàáfíà ara lẹ́ fi máa ṣiṣẹ́ yín o. Nínú òdodo Kristi lẹ́ sì ti máa ṣe pàápàá. Ibi ò sì ní bí fún yín. Jésù Olúwa wa. Àmín. I pray with you and I pray for you in the name of Jesus. And I say, you will continue to hear this message for life and eternity in the name of Jesus. And that the ear in which the word is penetrating will not be blocked in the name of Jesus. No arrow of the devil will do you evil in the name of Jesus. Any arrow fashioned against you shall be returned back to the fashioner in the name of Jesus 7 times. You will not be weary. You will not be fed up. You will not be tired. As you go for your work today, God will bring good customers. Even if it is government work, God will bring good people to you who will also help you in the work you are doing. And it is well with your spirit, soul, and body in the name of Jesus. Thank you, Lord Jesus, for I pray in Jesus' name. The theme of today's message. The theme of today's message. Almost like the theme of yesterday's message. Today's message, the theme is God created the Garden of Eden. God created the Garden of Eden. That's today's message. And where shall we find it? We will find it in the book of Genesis chapter 2, beginning from verse 5. Going, and going, may end up in verse 15. God created the Garden of Eden. The Garden of Eden. Okay. Kókó ìwàásù wa tòní, òun ni pé Ọlọ́run dá, a tún lè sọ pé Ọlọ́run gbin ọgbà Édẹ́nì. Bóyá a sọ pé ó dá ọgbà Édẹ́nì tàbí a sọ pé Ọlọ́run gbin ọgbà Édẹ́nì, ìkan náà ni. Kò sí ẹni tó tún gbin ọgbà Édẹ́nì tàbí dá ọgbà Édẹ́nì bí kò sí Ọlọ́run nìkan. Ṣé ẹ rí pé kò sí nǹkan tí èṣù dá? Gbogbo ìṣẹ̀dá pátápátá Ọlọ́run dá ọ̀run ayé lánàá. Ọlọ́run la ló dá. A sọ pé èṣù dá nǹkan kan àti ẹ̀ sọ pé ó dá tọ́lẹ́tì rò ńbẹ̀. So kí ló ń wá lọ́dọ̀ èṣù? Ẹni tí ò ní nǹkan tí ó fún ọ.
kò sí nǹkan kan tó ń wá lọ́dọ̀ èṣù. Ó nídìí èṣù rárá fún ohunkóhun. O gbọ́dọ̀ jẹ́ kan nú àwọn tó kórìíra èṣù ni, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó fẹ́ràn èṣù rárá. Ọlọ́run ò sọ pé kó o fẹ́ràn èṣù. Aládùúgbò rẹ, ọ̀rẹ́ rẹ, ẹbí rẹ lọ́lọ́run ni kó fẹ́ràn, kì í ṣe èṣù, kì í ṣe principalities, kì í ṣe powers. Àwọn kọ́ Ọlọ́run ò sọ pa yìí. So jọ̀ọ́ má fẹ́ràn èṣù o, kórìíra èṣù ni, torí ọ̀tá Ọlọ́run lèṣù. Jẹ́ kó jẹ́ ọ̀tá tiẹ̀ náà, o sì gbọ́dọ̀ dáríjì láíláí. Ẹnìkan oṣù tó gbọ́dọ̀ dáríjì nìyẹn, èṣù. Àwọn ọmọ rẹ̀ náà wọ́n ti ń jagun. Bàbá ti yí Bíbélì sókè báyìí, ogun ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn òsì sáfógun tiwa o. Àwọn òsáfógun, arógun mọ́sà ni wá o. Bá ti jẹ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, arógun mọ́sà ni. So Ọlọ́run dá ọgbà Édẹ́nì. God created the Garden of Eden. Mo sì kà á, mo bẹ̀rẹ̀ ní èdè Yorùbá. Àti olúkúlùkù igi ìgbẹ́, ẹsẹ̀ 5 ni mo ti bẹ̀rẹ̀ yẹn fún ẹ̀yin tẹ̀sẹ̀ ń ṣí Bíbélì yín. Genesis orí 2, mo ti bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 5. Ọlọ́run dá ọgbà Édẹ́nì. Nígbà tó bá yá, tá bá kúrò ní verse 15 yẹn, á bọ́ sí àwọn nǹkan tí Ọlọ́run tún ṣe nínú ọgbà Édẹ́nì. Àti olúkúlùkù igi ìgbẹ́ kí ó tó wà ní ilẹ̀, àti olúkúlùkù ewéko ìgbẹ́ kí wọn kí ó tó hù. Olúwa Ọlọ́run kò sáà tí rọ̀jò sí ilẹ̀, kò sì sí ènìyàn kan láti ro ilẹ̀. Ṣùgbọ́n ìkùùkuu àti ilẹ̀ wà, a sì máa rin ojú ilẹ̀ gbogbo. Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ ènìyàn, ó sì mí ẹ̀mí ìyè sí ihò imú rẹ̀. Ènìyàn sì di alààyè ọkàn. Olúwa Ọlọ́run sì gbin ọgbà kan ní ìhà ìlà oòrùn ní Édẹ́nì. Níbẹ̀ ni ó sì fi ọkùnrin náà tí ó ti mọ sí. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run mú onírúurú igi hù jáde wá, tí ó dára ní wíwò, tí ó sì dára fún oúnjẹ. Igi ìyè pẹ̀lú láàrin ọgbà náà, àti igi ìmọ̀ rere àti búburú. Odò kan sì ti Édẹ́nì sàn wá láti rin ọgbà náà. Láti ibẹ̀ ni ó gbé ya, ó sì di ipa orí 4. Orúkọ ìkíní ni Písónì, ó ní èyí tí ó yí gbogbo ilẹ̀ Áfílà ká, níbi tí wúrà wà. Orúkọ odò kíní nìyẹn. Odò tó ya yẹn, ó ya sí 4. Ìkíní tó ya sí ni Písónì, odò Písónì. 12. Wúrà ilẹ̀ náà sì dára. Níbẹ̀ ni Bédélíùmù òjìá wà, àti òkúta óníkì, àwọn òkúta iyebíye, àwọn limestone, oríṣiríṣi fine stones, ibẹ̀ ló wà. Orúkọ odò kejì sì ni Gíhónì, òun náà ni èyí tí ó yí gbogbo ilẹ̀ Kúṣì ká. Àti orúkọ odò kẹta ni Ídékélì, òun ni èyí tí ń sàn lọ sí ìhà ìlà oòrùn Asiria. Àti odò kẹrin ni Éuférésì. Olúwa Ọlọ́run sì mú ọkùnrin náà, ó sì fi sínú ọgbà Édẹ́nì láti máa rò ó, àti láti máa ṣọ́ ọ. Láti máa rò ó, àti láti máa ṣọ́ ọ. Ọkùnrin náà ni security guard. Ọkùnrin náà ni àgbẹ̀. Torí bàbá tó fi síbẹ̀ náà gan, bàbá àgbẹ̀ ni. Ọlọ́run fúnra rẹ̀ àgbẹ̀ lòun náà. Ó sì kọ́ ọkùnrin náà bí a ti roko. Ó sì fi síbẹ̀ láti máa rò ó. Láti máa rò ó.
àti láti máa sọ. Níbo ni àwa security agent ti wá rí pé ká máa lọ ọ̀dọ̀ babaláwo lọ máa gba agbára ayẹta? Àbẹ́ẹ̀ mọ̀ pé security lọ́lọ́run fi ọkùnrin náà ṣe níbí, ó sì tún fi ṣe àgbẹ̀. So ẹ̀yin àgbẹ̀, kudos to you, torí iṣẹ́ Ọlọ́run lẹ̀ ń ṣe. Ọlọ́run ni bàbá àgbẹ̀, ẹ̀yin lọmọ àgbẹ̀. Iṣẹ́ Ọlọ́run lẹ̀ ń ṣe. Ọlọ́run ló kọ́ yín bá a ti ṣàgbẹ̀, ó tún kọ́ yín bá a ti ṣe ọlọ́dẹ. Méjèèjì yẹn lẹ̀ ń ṣe nínú ọgbà Édẹ́nì tẹ́lẹ̀, kólúkúlùkù tó wá máa ṣe lọ́wọ́ ara ẹ̀. Ògo ni fún orúkọ Ọlọ́run. 16. Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí ó máa jẹ. Ní kí ìwọ kí ó máa jẹ. Ká tó lọ 16, mo fẹ́ ká wo verse 9 yẹn. Ṣé ẹ rí security agent tí Ọlọ́run fi ènìyàn ṣe tó ní kó máa ró àti láti máa sọ? Verse 9 yìí ló ń sọ. Kò fẹ́ kí èṣù débẹ̀. Ọlọ́run ò fẹ́ kí èṣù débẹ̀. Máa gbọ́ verse 9 lẹ́ẹ̀kan sí. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run mú onírúurú igi hù jáde wá tí ó dára ní wíwò, tí ó sì dára fún oúnjẹ. Àwọn igi méjì ni Ọlọ́run fẹ́ kí ènìyàn ṣọ́ níbẹ̀ yẹn, tí ò fẹ́ kí èṣù débẹ̀. Torí bí èṣù bá ti lè fọwọ́ kan igi ìyè, ìkan nínú àwọn igi yẹn, èṣù òkú mọ́ nìyẹn, kò lọ́run àpáàdì mọ́. Torí mo sọ fún wa lánàá pé ọ̀rọ̀ lọ́lọ́run fi dá ayé, ọ̀rọ̀. Igi ìyè pẹ̀lú láàrin ọgbà náà àti igi ìmọ̀ rere àti búburú, igi méjì tí Ọlọ́run fi Ádámù ṣọ́ nìyẹn. Igi ìyè pẹ̀lú láàrin ọgbà náà ló wà. A sì ń bọ̀ wá lo ọgbà Édẹ́nì. Ọgbà Édẹ́nì sì wà títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ọlọ́run sì ti fi àwọn áńgẹ́lì ṣọ́. Kò sí ẹni tán bí dá bẹ́ẹ̀ tó lè gbabẹ̀ kọjá, àfẹni bá fẹ́ ṣòfò ẹ̀mí ẹ̀. Sàtánì sì rèé, bẹ́ẹ̀ ti rí bó ṣe jẹ́ èèyàn burúkú tó yẹn, kò tí ì fẹ́ kú báyìí o. Kò tí ẹ lè débẹ̀ anyway, kò lè débẹ̀. Gbà tọ́lọ́run ti lé wa jáde kúrò ńbẹ̀ yẹn, lọ́lọ́run ti fi àwọn áńgẹ́lì tó le ṣọ́ ọgbà tí Ọlọ́run ò fẹ́ kí ẹnikẹ́ni débẹ̀. Praise the Lord. So ohun tọ́lọ́run fi wọ́n ṣọ́ òun ni verse 9 yẹn. Igi ìyè pẹ̀lú láàrin ọgbà náà àti igi ìmọ̀ rere àti búburú. Torí wọn àti ìmọ̀ anything nígbà tán sì wà níbẹ̀. Wọn mọ̀ anything, wọn mọ̀ nǹkan kan ju tọ́lọ́run bá ti sọ. Ṣùgbọ́n nísìnyí à ń kà á lọ sí verse 16. Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà pé nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí ó máa jẹ. Ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú nì ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, nítorí pé ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀, kíkú ni ìwọ ó kú. Ọlọ́run ti sọ fún ènìyàn. Ọlọ́run ti sọ fún ènìyàn aláìgbọràn. Ọlọ́run ti sọ fún un. Ọlọ́run kọ́kọ́ máa ń kìlọ̀ fún ènìyàn. Ènìyàn ni ò ní ṣèfẹ́ Ọlọ́run tó. Ṣẹ̀sì mọ̀ pé Ọlọ́run náà ò ní gbà kéèyàn má ṣèfẹ́ òun. Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé. Èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Bó ṣe fún mi níyàwó tèmi, tó fẹ̀yìn tẹ́ ń gbọ́ náà níyàwó tiyín. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe ṣe pé kò dáa káwa nìkan máa gbé. Ó máa ń wà boring tí ènìyàn nìkan bá ń dá gbé, especially ọkùnrin. Verse 19. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run sì ti dá ẹranko ìgbẹ́ gbogbo àti ẹyẹ ojú ọ̀run gbogbo. Ó sì mú wọn tọ̀ Ádámù wá láti wo orúkọ tí yóò sọ wọ́n. Orúkọkórúkọ tí Ádámù sì sọ olúkúlùkù ẹ̀dá alààyè, òun ni orúkọ rẹ̀.
Ọlọ́run wá jẹ́ bí lébìrà fún ènìyàn. Ọlọ́run lọ dá ènìyàn níbi tó ti dá, ó tún wá kó wọn wá fún ẹni tí ó sọ lórúkọ. Ọlọ́run lòun ò mórúkọ sọ ni. Ọlọ́run kàn fìfẹ́ hàn sí wa ní bó ṣe fẹ́ wa tó. Àwa làwa ò kàn fẹ́ Ọlọ́run ti wa. Bọ́lọ́run ti fẹ́ wa tó lọ́lọ́run fìfẹ́ hàn sí wa. Ádámù sì sọ ẹran ọ̀sìn gbogbo àti ẹyẹ ojú ọ̀run àti ẹranko ìgbẹ́ gbogbo ní orúkọ. Ṣùgbọ́n Ádámù a kò rí olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún. 21. Olúwa Ọlọ́run sì mú orun ìjìká kùn Ádámù, ó sì sùn. Ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran dípò rẹ̀. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ obìnrin, ó sì mú tọ̀ ọkùnrin náà wá. Mo fẹ́ sọ ìtumọ̀ kékeré nípa verse 21 yẹn. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ló mú Ádámù pé nígbà tí Ọlọ́run ṣẹ̀dá ẹ̀. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fẹ́ dá obìnrin náà tó jẹ́ aya Ádámù, Ọlọ́run yọ egungun ìhà kan lára egungun ìhà Ádámù, ó sì fi mọ obìnrin náà. Ìyẹn ni pé Ádámù ò pé mọ́ láìsí obìnrin yẹn. Mi mọ̀ bóyá ó ń yé wa díẹ̀díẹ̀. Ohun tí ò jẹ́ kí Ádámù pé ni pé nígbà tó pé yẹn, a ti mú díẹ̀ nínú ohun tó jẹ́ kó pé, a ti fi mọ ẹni olùrànlọ́wọ́ rẹ̀, so that a máa nílò olùrànlọ́wọ́ rẹ̀. Ìyẹn ni ò jẹ́ kí egungun rẹ̀ kó pé mọ́. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ obìnrin, ó sì mú tọ̀ ọkùnrin náà wá. Ádámù sì wí pé, èyí yìí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi. Obìnrin ni a ó máa pè é, nítorí tí a mú jáde láti ara ọkùnrin wá. Tí ẹ mọ̀ pé orúkọ yẹn náà ó fẹ́ jọra wọn díẹ̀, ọkùnrin, obìnrin. Nítorí náà ni ọkùnrin yóò ṣe máa fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọn ó sì di ara kan. Mo lórin kan bẹ́ẹ̀ tí mo fẹ́ fi gbé lẹ́sẹ̀. Ọ̀kan ṣoṣo ni wọ́n di ọ̀kan ṣoṣo. Ọ̀kan ṣoṣo ni wọ́n di ọ̀kan ṣoṣo. Aya tilẹ̀ pọ̀ máya rẹ̀, aya tilẹ̀ pọ̀ mọ́kọ rẹ̀. Ọkọ tilẹ̀ pọ̀ máya rẹ̀, wọ́n ti dọ̀kan ṣoṣo. Ìgbà ìgbéyàwó la máa ń kọ yẹn. Ṣùgbọ́n ohun tí Bíbélì ń sọ fún wa náà ni pé ara kan náà làwọn méjèèjì. Ohun tó ń mú lára Ádámù yẹn ló ń fi mọ Éfà, òun ni wọ́n fi jẹ́ ẹyọ kan. Ẹsẹ̀ tó gbẹ̀yìn, àwọn méjèèjì sì wà ní ìhòhò, àti ọkùnrin náà àti obìnrin náà, wọn kò sì tijú. Àwọn méjèèjì ò tijú. Wọn ò ní rí láti tijú torí pé wọn mọ̀ pé ìhòhò làwọn wà. Praise the Lord. Wọn ò mọ̀ pé ìhòhò ni àwọn wà. Ìṣẹ̀dá nìyẹn. Ọlọ́run tó dá nínú ọgbà Édẹ́nì. Ọgbà Édẹ́nì tọ́lọ́run dá yẹn, àwọn tó kó síbẹ̀ nìyẹn. Àwọn tí Ọlọ́run dá. Ó dá igi, ó gbin ọgbà, ó dá ewéko, ó dá omi, ó pín omi yẹn sọ́nà 4. Mo ti sọ orúkọ àwọn omi yẹn fún wa ní verse 10, verse 14. Ó dá omi yẹn wá pín sọ́nà 4. Mi mọ̀ bóyá River Niger wà ń bẹ̀, omi lè mọ̀ o. Mi mọ̀ bóyá Bábí Ìṣèkó wà ń bẹ̀ o. Ṣùgbọ́n omi tí Ọlọ́run dá yẹn, bóyá ṣe ṣúrúrú jáde yẹn, ó kàn fọ́n sí 4 ni. Àwọn 4 yẹn ló rin ọgbà yẹn. Ẹ̀yin tẹ́ ń ṣe irrigation, Ọlọ́run ló dá omi tẹ́ fi ń ṣe irrigation. Bí omi irrigation ṣe wáyé nìyẹn. Kò
kò sí nǹkan kan tí ènìyàn dá tàbí tí èṣù dá o, Ọlọ́run ló dá ohun gbogbo. Mo rò pé ó ń yé wa díẹ̀díẹ̀. Ọlọ́run ló dá ohun gbogbo, torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí mo ń bá sọ̀rọ̀ wọ̀nyí, ẹ ráyè fún ẹ̀kọ́ Bíbélì nílé ìjọsìn yín. Mo wá ní kí n kúkú ran ilé ìjọsìn yín lọ́wọ́ ká máa jọ kọ́ ẹ̀kọ́ Bíbélì lórí afẹ́fẹ́. Nínú gbólóhùn mi, ká máa jọ kọ́ ẹ̀kọ́ Bíbélì. Ẹ̀kọ́ Bíbélì là ń kọ́ yìí. A ti bẹ̀rẹ̀ láti Genesis báyìí, Genesis 1 abadé Genesis 2 verse 4 lánàá. A ti bẹ̀rẹ̀ láti Genesis 2 náà, a ti gbé láti verse 5 abadé ìparí Genesis chapter 2 lénìí, àti àwọn ohun tí Ọlọ́run ṣe síbẹ̀. Omi yẹn ló ń rin ọgbà yẹn bí mo ṣe ń sọ tẹ́lẹ̀. Ọlọ́run sì dá àwọn ẹranko lónírúurú. Nígbà náà, kìnìún gan, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ewéko ló ń jẹ, kìí jẹ èèyàn, kìí jẹ fún, kìí jẹran míì. Wàhálà tí a fọwọ́ ara wa fà, ìwà ìgbọràn tá a wù ló fà á tí kìnìún fi ń jẹran. Bóyá èèyàn náà yóò jẹ, bóyá ẹranko bíi tiẹ̀ náà yóò jẹ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ewéko ni kìnìún máa ń jẹ. Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin tèmi? Ṣé ẹ ti gbọ́? Ìwà ẹ̀ṣẹ̀ wa ló fà á tí kìnìún fi ń jẹ ẹran. Kìnìún kì í jẹran tẹ́lẹ̀. Wọ́n tún pè kan ní ajẹranjẹgun, àmọ̀tẹ́kùn àbí kí náà ń pè. Ìwà ẹ̀ṣẹ̀ wa ló fà á. Ìwà ẹ̀ṣẹ̀ wa ló fà á. Nígbà tá a ti kúrò nínú ọgbà àlàáfíà, tá a ti bọ́ sẹ́yìn ọgbà, ìgbà yẹn ni ayé wa ti rí bó ti rí yìí. Kí ló sì fà á? Àìgbọràn. Àìgbọràn wa ló fà á o. Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin ọmọ kíláàsì wa? Àìgbọràn wa ló fà á. Torí ẹ ní ráyè Sunday school, ẹ sì ráyè ẹ̀kọ́ Bíbélì láàrin ọ̀sẹ̀. Mo wá ní kémi kúkú máa dí yẹn, nígbà tó sì jẹ́ pé èmi ráyè, àti pé àfiṣẹ́ yẹn rán mi ní. Mo wá ní kí n máa dí àyè yẹn fún àwa ọmọ akẹ́kọ̀ọ́ tí a ò ráyè níbi iṣẹ́ wa ká máa kọ́. Yóò ti wà lórí fọ́nrán, ẹ kàn gbọ́ lásán náà ni ẹ máa kọ́. Ibi tí ẹ sì ti rí, mo ti kà á jáde fún yín. Nígbà tẹ́ ẹ bá wáyè fún, ẹ̀yin náà ó kà á jáde níbẹ̀. Àti mọ ọ̀rọ̀ Ọlọ́run yóò wá máa pa yín lóǹgbẹ. Òǹgbẹ ọ̀rọ̀ Ọlọ́run ó máa gbẹ yín. Bẹ́ẹ̀ sì máa kọ́ díẹ̀ nìyẹn. Mi sì fẹ́ kí ẹ̀jẹ̀ ẹnikẹ́ni kó wà lórí mi. Òun ló jẹ́ kí n gbọ́ ohùn alóore. Òun ló jẹ́ kí n gbọ́ ohùn Ọlọ́run. Òun ló jẹ́ kí n dá Ọlọ́run lóhùn pé okay, yes sir. Ẹni kí n tún lọ, okay sir. Ojoojúmọ́ ni a sì ń ṣe é fún Ọlọ́run, kí àwọn ènìyàn kan lè ní òye ọ̀rọ̀ rẹ̀. Àwa tí ò ní òye ọ̀rọ̀ rẹ̀ lápọ̀ gan-an. Àwa tí ìwọ tó ti ráyè jókòó kà, ṣé ìwọ ló lóye ọ̀rọ̀ rẹ̀? A pọ̀ gan-an. Ẹ jẹ́ kémi tí a sì ránṣẹ́, tí mo sì tún wáyè fún, tí mo ráyè fún, ẹ jẹ́ kí n máa dí àlàfo yẹn. Gbogbo ọmọ ìjọ bí tó wù kó jẹ́, kò bá jẹ́ ọmọ ìjọ àsàlátù, ìwọ náà ó lọ wọnú Quran, ó rí ń bẹ̀. Torí wọ́n sọ fún wa pé Quran àti Bíbélì wọ́n jọra wọn ní àwọn àyè kan. So eléyìí tí mo ń kà fún ọ yìí yóò wà nínú Quran náà. Lọ gbé kó kà á. Wáyè kó máa kà á, kó bá lè dọ́gba pẹ̀lú Ọlọ́run. Ìwọ náà tó jẹ́ Kristẹni, ẹlòmíì ò rówó ra Bíbélì o, ṣùgbọ́n tó bá jẹ́ aṣọ ààrẹ mélòó, yóò rówó ra o. Yóò rówó ra. Ìyẹn ò dẹ̀ dáa tó. Ẹ wówó kẹ́ ra Bíbélì, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ wówó kẹ́ ra Bíbélì, kẹ́ ẹ wáyè máa kà á. Àní jẹ́ kíbi tẹ́ ẹ kà kó pọ̀ jù, so that ẹ lè ráyè kà á. Àbí ṣé ó ti pọ̀ jù láti ka Genesis chapter 2 verse 5 to 25? So ti pọ̀ jù ní lójúmọ́ kan? Kò yẹ kó pọ̀ jù fún wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká wáyè fún Ọlọ́run, kí Ọlọ́run náà kó lè wáyè fún àwa náà. Yóò sì dára fún wa o.
mo fẹ́ ka bí mo ṣe kà á yẹn ní èdè òyìnbó, mo tún fẹ́ kà á bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní èdè Yorùbá, mo fẹ́ kà á bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní èdè òyìnbó. Gbogbo àwa tí a jẹ́ ti fétèfétè náà, mo fẹ́ kí òye ọ̀rọ̀ náà kó yé àwa pẹ̀lú. Lórúkọ Jésù yóò dára fún wa o. Ohun tí mò ń sọ ni pé, what I'm saying in essence is this: the theme of today's message is God created the Garden of Eden. And what did he create in the Garden of Eden? We are going to look through it in the book of Genesis chapter 2, verse 5 to verse 25. We are going to look into it. As you follow me diligently, I will begin from verse 5. God created the Garden of Eden. Ọlọ́run dá ọgbà Édẹ́nì. That's the theme, the topic for today. And I read from verse 5. And every plant of the field before it was in the earth, and every herb of the field before it grew, for the Lord God had not caused it to rain upon the earth, and there was not a man to till the ground. To till the ground. God created the earth. He planted human beings, trees, rivers, plants, herbs, and so on and so on. Wild and domestic animals, and everything you can see on earth. He created them. And in verse 6, but there went up a mist from the earth, and watered the whole face of the ground. You know, then there was no rain. There was no rain. God brought out rivers. He first of all created a river, and then splitted that one river into 4. And then water began to flow, and flowing, watering all the plants, because there was no rain. Verse 7, and the Lord God formed man of the dust of the ground, and breathed into his nostrils the breath of life, and man became a living soul. That is why I can talk today. That is why I can read the scripture today, because the living God created a living man, and that is the breath. Sometimes when air is getting out of man, they say, go and bring gas in the hospital, and the hospital will provide gas. And they'll fix it to the man who is out of air, and they will continue to breathe, replacing God's breath. You can see that's artificial breath. God's own is original breath. So make sure you keep your life, and air will not leave your body. The moment there is no air in your body that you cannot breathe, you are gone. Verse 8, and the Lord God planted a garden eastward in Eden, and there he put the man whom he had formed. And out of the ground made the Lord God to grow every tree that is planted to the sight, and good for food, the trees of life also in the midst of the garden, and the tree of knowledge of good and evil. And a river went out of Eden to water the garden, and from thence it was parted, and became into 4 heads. The name of the first is Pison, that is
that is it, which compasseth the whole land of Havilah, where there is gold. And the gold of that land is good. There is bdellium and the onyx stone. And the name of the second river is Gihon. The same is it that compasseth the whole land of Ethiopia. And the name of the third river is Ikeke Aideke. That is it, which goeth towards the east of Assyria. And the fourth river is Euphrates. And the Lord God took the man and put him into the Garden of Eden to dress it and to keep it. And to keep it. That is, the man is a farmer. The man is a security officer. The man, a farmer. The man, security officer. What is the man in verse 15 securing? The man in verse 15 is securing verse 9. That is the two trees there, the tree of life and the tree of knowledge and good. The tree of life and the tree of knowledge of good and evil. Those are the two trees the man was securing, so that nobody will ever come there and take out of it, because the devil is outside already. If the devil should come and take out of the tree of life, the devil will not die forever. The devil will not die forever. But because the man was there, taking good care of the tree, securing it, the tree of life, the devil could not go there. Amen. So that is what the man is securing. And the man is also a farmer. He was owing, dressing the farmland. He's the only one eating it anyway, but he's securing it. Verse 16. And the Lord God commanded the man, saying, Oh, of every tree of the garden thou mayest freely eat. 17. But of the tree of the knowledge of good and evil thou shalt not eat of it, for the day thou shalt eatest thereof, thou shalt surely die. And the man, thank God for men, thank God for man. Man, thank God for you. You used to obey the law of God. And throughout the time the man was alone in the garden, he did not allow himself to be pushed to take out of the tree of the knowledge of good and evil. And evil. And the Lord God said, It is not good that the man should be alone. I will make him an helpmeet for him. You can see how good God is. And out of the ground the Lord God formed every beast of the field and every fowl of the air, and brought them unto Adam to see what he would call them. And whatsoever Adam called every living creature, that was the name thereof. You can see how humble God is. God went somewhere and created what he created and said, okay, my oga, come and give them their names. God is so good. You don't love God? You should love God. God is good. And Adam gave names to all cattle, and to the fowl of the air, and to every beast of the field. But for Adam
there was not found an helpmeet for him. And the Lord God caused a deep sleep to fall upon Adam, and he slept. And he took one of his ribs, and closed up the flesh instead thereof. And the rib which the Lord God had taken from man made he a woman, and brought her unto Adam. Yes, in this area, I want us to note something. The Lord God took a rib, that is a bone, from Adam. Adam was complete before, but when God was going to make the woman, he took one rib out of Adam's ribs and made the woman with it. So that, the reason is so that Adam will not be complete. So that he will need another person to make him complete. That's the reason why the rib was taken and used it to make the woman. So without the woman, you are not complete. Without the man, you are not complete. So God made sure that we need ourselves. You need me, I need you. We need ourselves. Everybody need themselves. And Adam said, this is now bone of my bones and flesh of my flesh. She shall be called woman, because she was taken out of man. Therefore shall a man leave his father and his mother, and shall cleave unto his wife, and they shall be one flesh. And they were both naked, the man and his wife, and they were not ashamed. Praise the Lord. They were not ashamed. So, this is how the creation of the garden, what we shall eat first, is what God created first. God did not just create us and say, just be managing now, just be drinking water now, a big one. God is a perfect man. God is a perfect man. He will make me perfect in Jesus' name. He will make you perfect in Jesus' name. He will make us all perfect in the name of Jesus. And without him, we can do nothing. Without God, we can do nothing. So give your life to him today. Always follow the pattern of God in whatever you do, and it is well with you in Jesus' name. Thank you, Lord Jesus, for today. Thank you very much, Daddy, for the little topic you have helped us to teach ourselves. Father, I appreciate it. Take all the glory, Lord, in Jesus' name. Teach these people from the throne of your grace, so that they will understand it much more than I have said it, in the name of Jesus. Thank you, Lord Jesus, for I pray in Jesus' name. Amen. Amen. Amen.